Ẹlẹ́ o ẹ̀yin èèyàn wa. Ọ̀rẹ́ wa kan òun ni wọ́n pé kó wá sin ọ̀rẹ́ wa kan lọ sí ilé àná láti lọ mú ìyàwó. Ìgbà tí ọ̀rẹ́ wa tí wọ́n pè kó wá síyàn lọ sí ilé àná láti lọ mú ìyàwó, ìgbà tó dé tí bàbá kan tó wá rí bó ṣe ń múra, ó wá béèrè wípé ṣé ọkọ ìyàwó rèé ni? Ó wá ní ọkọ ìyàwó bíi bó, ẹ̀rọ ọkọ ìyàwó ní ààyè ni, ọkọ ìyàwó rèé, ilé ọ̀rẹ́ ìyàwó lásán ni, a kàn ní pé kó sìn wá lọ sí ilé àná ni kájọ kọ́wọ́ rìn. Ni bàbá bá ní sinmi kárí ilé àná, ó wọ ẹ̀wù ẹ̀tù. Ó wọ̀ pé sinmi kárí ilé àná, ó wọ ẹ̀wù ẹ̀tù. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní mo wá ní pé kí wọ́n á bi ẹ̀yin wa lérè. Òwe ni, ṣùgbọ́n bàbá yìí ò parí ẹ̀. Ẹ dákun, ẹ bá wa parí ẹ̀. Sinmi kárí ilé àná, ó wọ ẹ̀wù ẹ̀tù. Kí ni ìparí ẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí. Ẹ ṣeun, a dúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.